pere olaju igbalode obirin ton wewu ti o bododo obirin ton wa fayale ateyin oni skirt pepe en fi ho aye eyin kan kini se ti e ki ronu o tutun pa yin le nroju ironu yin pojo teniyan eranko igbe lo ye ki e je ironu yin pojo teniyan opolo eranko lo wa lori yin epe idile lo nja yin ni tabi tiran ti e ti jade le fi wewu ti o bododo ogun pepe la so isisi esu gba so yi lara yin era so yi lo ja e ora e fowo ra so e te wale e la so nile e rin bo oga yin so pe o gbodo wo so iranse esu ni yin awa mo esu ota lo ran yin ni se pere la npe yin te o ba mo e ronu o ke ma ba yeye o se lara yin ma o se lara yin ma e ronu e yi pada o kojo ibinu oluwa tode were olaju arakunrin oluti e wo forukasi were olaju arakunrin o gberun re lo si saloon wo fose buruku fori e o soge tan irun jo ti were abe orirun jati jati ni abe orirun sakisakini ore wa ki lo sun e de te o ma ma se o soge se